ri dansa ki o be akiri awusa ka ma ri opolopo gini tin dan bi epa laare e wa won bola si da ora bi an tin ki aleyo kubana kaabo pelu opolopo tete naira ati 2020 naira won wa bere si ni kon ni pe owo osu ya la wa na ye awo olowo mi ran tojo owo osu ya e ma boju bara owo momo won tan ni e ma boju bara owo momo o Ebi ani ori ti o ba je ko bode igbade yo bo edumare ko ma ja ja gbese ma sapa e ma wo boda ade ka wash boda ade for bench customer tan ni an ba ri pe oko idun mu gboro boda ade ba ko sinu oko olohun fi oko gaso lo sinu igboro boda ade ti boko je o boda ade ti gaso lo se sin ba o won ti wu lo tebo tori an ti wa gbese an ti mu gbese won ti ja gbese koda an ti la gbese o Ewa won ra bi ti an be ni Big Brother house. Onje ale na fe je yi o. Ewo bon ti mo onje si waju bi eni ti o ni je mi mo. Won ko ga bi eni won dajo ku fun. Onje o fe dun je. E je tan ke ti mo fi so dara yin lara ya o. God way, God way, ti pada di God punish you o. Lana ti se ayajo girlfriend in your what girlfriend day. Oni e fun okunrin ni breakfast je o. Won ni breakfast on bed. Oni e fun je o. Kasa, ipin ya ti de bayi fe won. E ma wo gbogbo frame 4x4 ti an ti se fun ra won. Gbogbo e na tin faya yi o. Edumare, ko ma gba wa lowo awon relationship agbako yi o. Afefe ti fe ati ri furu adiye o won ti mu snap idaya ati rofia bi an ti se haran haran bi aja banki tori bi an fe keran sinu bag ni party o ni party edumare ko gba wa lowo awon wedding guest sonu yi o e o fun oni party ni kobo e tun ku eran sinu bag e o pick owo mo eran ohun le tun pick kasa inja ti yin o wa ta bayi Are you fucking yeah yeah me dodo? I ain't doing that, nigga. Are you fucking want to say yeah yeah me lojo hun rata? That's not what I'm doing, bro. You must be crazy, dog. Of reasoning is really low. You mean my sense, my level of sense of reasoning is low, right? That's the gospel truth, bro. My sense of reasoning is low, right? I'm sorry, bro. My thinking faculty is low, right? It's a bitter truth, nigga. Is that what you're telling me? I'm sorry, bro. That we could be your law, poor law. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm the only one that can tell you. I'm your real nigga, bro. Are you telling me the real thing? Ẹtun jẹ́ ká máa kíra wa káàbọ̀ síbi ìdíje eré ìdárayá eré àságbagi láàrin ọkùnrin àti obìnrin èyí tó wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè mìíràn. Nàìjíríà ti gbé ipò kíní o. Wọ́n ti fún ọmọbìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Yétúndé ní igi. Ó ti ń lọ, ó ti ń sá lọ níwájú. Ẹ mọ̀ tara yín, ẹ ò lè rí Yétúndé mú torí bàbá láàmú ò ní, ọ̀la là á mú, a ò lè má fẹ́fẹ́ bẹ́ẹ̀ ni a ò lè mú ọ̀run. Yétúndé ti ń sá lọ, ó ti ń lọ, ọmọ wa ni ẹjọ́ ṣe, ọmọ sásá bí owó, ọmọ rẹ̀ bí oṣù, ọmọ dáadáa, ó ti ń sá lọ, yóò da fún ọmọ rere. Ní dààmú o ní sórí ibúláàbọ̀ sorry ó ti ń lọ àgbákò ipò kejì náà ṣì dá ó ti ń lọ tí a ò ní ta ó ti ń sá lọ wọn ò lè mú Yétúndé Yétúndé ipò kejì ipò kẹta torí ọlọ́run sún síwájú Yétúndé o ní lálàsí ò ní ká àgbákò sànú ìyá rẹ ti ń tarú lé àgbákò rẹ o from top to bottom. Abiamọ kú ọ̀rọ̀ ọmọ o. Ìyá àwọn ọmọ ìdá. Ìyá ń bẹ ńlẹ̀ àwọn ọmọ ń bẹ lórí express tí ń ṣe àràn-àràn bí ajá báńkì torí múríkọ̀ kan àti wàsó-wàsó. Ó mà ṣe o. Ẹwà àwọn boss lady àwọn ẹ̀mí kẹ́mi ẹ̀mí ọ̀gá bí wọ́n ti ń lálàsé. Wọ́n wá ń sáré àsápajúdé torí 2020 naira lórí express láì bìkítà ẹ̀mí wọn. Ohun ayé tí ó bá ayé lọ. Edumare kó bá wa mú òṣì àti ìṣẹ́ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà o.